ẹ̀yin tí ilé yẹn lu èbó ẹ̀ ń bínú sí wọn wọn à pè yín ti dá a fún wọn ni wọn ò fi pè yín yẹn o ayé wọn ti dá a ó ti dùn ẹ jẹ́ máa bẹ̀ wọ́n wò ẹ̀yin aráàlú èbó ẹ kú iṣẹ́ o ẹ ǹlẹ́ o ẹ̀ gbìyànjú o ìwọ̀n tí onírọ̀ mọ̀ pé ọjọ́ mẹ́jọ tí mo kúrò ní nàìjíríà ó sì ti dàbí ọdún mẹ́jọ lára mi ọ̀rọ̀ mi wá dàbí ọ̀rọ̀ ìgbà tí bí ìgbà tí wọ́n mú adìẹ wọ́n mú ẹja kúrò nú omi wọ́n á fi lélẹ̀ bìkà wọ́n á ń wò rósóróso ẹ nítorí pé kò mọ́ mi dáa ni àwọn tó mọ́ láyẹn náà ẹlòmíì kì í ṣe pé ó mọ́ lára ṣùgbọ́n nítorí àtijẹ́ àti mu mo ṣàgbọ́dọ̀ mẹ́kẹ́ ẹlòmíì kí ni màá sọ nílé sẹ́ǹsìṣẹ́ ń bì ni táwọn èèyàn sì máa ń rò pé ń kówó ńlẹ̀ wọ́n mọ̀ ń ṣiṣẹ́ ni kódà iṣẹ́ tí wọ́n ṣe ẹlòmíì nu wa èrò àwa tá a tiẹ̀ lé sí òtún nǹkan àwọn tí wọ́n lé sí òtún nǹkan bóyá èmi gan ò lé sí ìdákun ìwọ téèyàn rẹ bá ti wà lu èbó ti pẹ yìí máa sọ̀rọ̀ kù létà òrà alábàárò mi ni mo fẹ́ ṣe lálẹ́ ẹjẹ kókó sa alábàárò yín ná bóyá kó tóó dijọ́ mẹ́jọ kí n tóó padà wá ẹ pè wọ́n ẹ máa bẹ̀ wọ́n wò ohun yín yóò dá wọn padà sáyé ohun yín yóò dá wọn padà sáyé ohun yín yóò jí wọn ohun yín yóò jẹ́ kọ́kàn wọn fà padà wọn ò rántí pa wọn náà ní ẹbí iṣẹ́ pé láti kàn máa béèrè owó lọ wọn àbí láti kàn máa fún wọn responsibilities tẹ bá pè wọn jọ mi ẹ kàn sọ pé mo kàn ní kí ọ ni ó máa rí ṣe ó máa ta mú o gbogbo ibi tí wọn bá ń kẹsẹ̀ rẹ bọ̀ tó ń kẹsẹ̀ bọ̀ ó máa ráàánú ọlọ́run gba o ọ̀rọ̀ rẹ ò ní yíwọ́ o ó máa mọ̀ ọ́ ṣe o ọ̀dà send account number yẹn sọ fún pé n send account number lónìí mo kàn ṣàdúrà fún ọ ni àwa náà ń ṣiṣẹ́ ń bì wo náà mo rí omi ti jẹ́ á mọ̀ pé kò kọ̀ rọrùn bì kankan mo náà ń jọ rọrùn fún ọ gbogbo ètò ìbá ń ṣe bẹ́ẹ̀ fún wọn. Ní wọ́n wà Nàìjíríà lọ ń kọ́lé mẹ́rin mẹ́wàá márùn-ún níbi tí láì jẹ́ pé wọn ò ṣiṣẹ́ àti fọwọ́ ọ̀tún fún ẹni ẹ̀ ń fọwọ́ sí ìgbà tí ọba jẹ́ múṣẹ́ mọ̀dí kan ni nígbà táwọn kan bẹ̀rẹ̀ Yorùbá nation tí mo sọ̀rọ̀ ńgbà náà pé ìjà ṣe sòrò kò tí ì ta kókó nígbà náà ti pẹ́ o àwọn kan bọ́ táwọn bú mi wọ́n sọ̀rọ̀ burúkú pẹ̀lú mi ṣé pé wọ́n wò pé ó sì wá lè tó báyìí ṣé bí ọmọ yorùbá jọ ni wá nígbà mo wo ẹni tó ṣe pé òun kò sí nàìjíríà láì pé libya lọ wà tàbí mo ṣe ń làágùn ẹjẹ mọ làágùn gbà ṣe díẹ àwọn ọmọ ìfẹ clean làágùn mi ni wọn kàn lè mọ kẹẹdì mọ tí mò ń fèsì náà ẹni mo ṣe ń làágùn fáànù tí ń bẹ ń bì bẹẹ bá tàn ariwo tí ọpa ẹrò pé tírélà ń bọ ni bákan náà lèsì tí ń bẹ ń bì èmi nìkan mo sì ń làágùn látàárọ wẹdà bí òmí mi láà ní bóyá ó ti máwọn láà mo sáà ń làágùn ni mo gún sẹkẹ bí ariwo ni ara ń tà ń sọ náà nù ẹ bá ń gbé kúrò kí n mú un kí n tún lè fáìn díẹ sí bóyá àwọn àgùn ti nàìjíríà nísìnyí jáde tí wọn pè wá tí wọn máa sọrọ lórí fóònù tẹ máa bẹ wọn pé ó ti tó mo fẹ dẹlù míì lóhun tí mo ní dáàmọ tí wọn sá máa sọrọ lọ àti kéṣẹ bí wọn mo rẹ ń bá sọrọ iṣẹ mo fi àsìkò ṣàdúrà fún gbogbo ẹyin tẹ wà nílùú òyìnbó bẹrẹ látorí uk tí mo wáyé kárí gbogbo ẹyin tó kù náà tẹ wà jákèjádò àgbáyé ọlọ́run ọba mi dé gbìyànjú yín ládé
ẹni dààmú. Ọlọ́run yóò bá mi fi yín lọ́kàn balẹ̀. Ẹni fòrò, ẹni fìtínà. Wọ́n ní fòkú yín ránṣẹ́ sílé o. No. I feel for you. Ọlọ́run sì fún yín lálàáfíà. Ẹni sáìsàn. Ẹyin náà jẹsẹ yín. Àdúrà ní ìwà ṣe pàtàkì. Gbogbo ẹni tó wá wà nílé tọmọ bí wọn rí bí rẹ mọ. Wọn mọ ọkọ ìyá rẹ. Wọn mọ ti bàbá rẹ. Wọn mọ gbogbo nǹkan pa rẹ. Ó wá ti ń dúró de pé bó ọba fi ń tó ṣeun sí òun. Òun ó jẹ kó sọ̀kalẹ̀ lẹ́kọ̀ọ́ kó jásọ mọ́ yàrá rẹ lọ́rùn. Òun ó jẹ kí spirit rẹ wà ní abroad ṣùgbọ́n kí bọ́dì rẹ ó bára rẹ Nàìjíríà láìròtì. Irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run ó ju ìbòjì fún. Ìwọ lọ san owó pósí tí wọ́n ṣe agbára Ọlọ́run. N try o. Wow. Olùgbé yàrá lè bú mi lu ìbòkó dùn mọ́. No. Mo tún jókòó ajáde lónìí mo bá jókòó nu mọ́tò àti bí ẹtí nǹkan sí mo sáà ń wò mo dákẹ́. Aláàjì sí òsì nǹkan ẹ sọ̀rọ̀ mọ́ ẹ ṣe kí ni mà sọ. Arígbọ́nsẹ̀ ń ṣiṣẹ́ wú arígbọ́nsẹ̀ ń nà. Ẹni tó wá sọ̀rọ̀ sí nígbà yẹn tó bínú sọ̀rọ̀ yẹn Libya ló wà. Àwọn wọn rí pé àwọn tó gbé kinní yẹn lọ́wọ́ jù àwọn UK, America, Canada kankan àwọn tí ò sí Nàìjíríà náà gbé kinní yẹn lọ́wọ́ jù. Ìgbà tí mo wá dé bí ó wá yé mi pé ríṣì tán ṣe gbé lọ́wọ́ ni pé òun ṣe pé ó wù wọ́n kán wà lájò ilé wù wọ́n lọ. Ilé èyí tí ń ṣẹlẹ̀ ńlé ni òpè wọn tí ò jẹ́ wọn ó wálé. Ẹ sì padà wálé náà torí yóò da òkú yín kí ó sì wá àyè yín ní bọ̀ lágbára Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ o, I feel your pain.